Ẹ káàbọ̀ sórí ètò ìtàn abẹ́lé. Orúkọ mi ni Àníkẹ́. Ìtàn tí wọ́n mú wá fún yín ní alẹ́ yìí ó dá lórí Ìjàpá tòun tìyàwó rẹ̀ Yánníbo. Ìjàpá àti Yánníbo wọ́n ti ṣègbéyàwó ọjọ́ ti pẹ́, àmọ́ wọn ò gbọ́ pá bẹ́ẹ̀ ni wọn ò sì gbọ́ po. Gbogbo ìgbìyànjú wọn lórí àti rọ́mọ bí pàbó ló já sí. Àìrọ́mọbí ìyá sì máa ba Yánníbo nú jẹ́ púpọ̀, kódà ojoojúmọ́ ni máa ń wẹkún mu bí ìyàwó ṣẹ̀ṣẹ̀ gbé. Nígbà òdìjọ́ kan ni aráalé wọn bá ké sí Ìjàpá pé wọ́n mọ̀ àgbáwo kan nílùú òkèèrè tó lè tán ìṣòro yín. Ìjàpá bá ní dákun jẹ́ ẹ mọ́ bẹ́ẹ̀ ni wọ́n bá júwe ọ̀dọ̀ àgbáwo yìí fún Ìjàpá. Nígbà òdìjọ́ kejì Ìjàpá bá kọrí lé ìlú òkèèrè láti rè bá àgbáwo yìí. Nígbà ó débẹ̀ lóòótọ́ tó kẹjọ́ dàálẹ̀, àgbáwo bá ní òun ní ìpèsè tóun lè ṣe o, tó sì jẹ́ pé tí Yánníbo bá ti jẹ àsèjẹ yìí ní ó gbọ́ tí ọ̀lẹ̀lẹ̀ ayò sọnù rẹ̀. Nínú Ìjàpá bá dùn ló ní pé báyìí lè ṣẹlẹ̀, báyìí lòun ó ṣe, báyìí lòun ó ṣe, àrà báyìí lòun ó dá. Babalawo bá ní kò burú. Babalawo bá sì wọ ìyẹ̀wù lọ. Babalawo bá rè ṣe àsèjẹ yìí. Nígbà ó parí àsèjẹ tán, ó sì gbé àsèjẹ ru Ìjàpá. Àmọ́ Babalawo kìlọ̀ fún Ìjàpá ó ní ẹnikẹ́ni ò gbọdọ̀ jẹ inú àsèjẹ yìí lẹ́yìn ẹni tí wọ́n ipò orí rẹ̀ tó sì jẹ́ Yánníbo. Ìjàpá bá ní òun ò ní ṣe o, òun ó gbé e lọ bá Yánníbo ni o. Ó bá gbé e rù lóòótọ́. Nígbà ó fẹ́ délé tó wà láàrin ọ̀nà ló bá bẹ̀rẹ̀ sí ní gbóòórùn àsèjẹ yìí ló ní àsèjẹ yìí máa ń ta sánsán, ìmọ̀ ń rùn bí ọbẹ̀ ìyá mi. Bá ní jẹ́ ń sì wò kí n wo ti ń bẹ́ẹ̀ ń bẹ̀. Nígbà ó ṣe ló bá rí epo tí ń sọkútù wọ̀ lórí àsèjẹ yìí, lórí pọ̀nmọ́, lórí ẹja, lórí sàkì, kódà àgìmáwọ̀ ń bẹ́ nù rẹ̀. Ló ní àgbáwo mọ̀ ń dán nǹkan wò, ṣé tí mò ń gbé lórí látàárọ̀ ni. Bí Ìjàpá ti mú kan nù rẹ̀ nu lọ fún rẹ̀ ń dàtọ̀ ló. Nígbà tí ó ní ẹ̀bẹ̀ ọ̀kan péré mọ́ mú, kò ní tí ó ṣe. Nígbà tí ó lọ díẹ̀ ó wá tún mú kan sí. Nígbà tó ṣe díẹ̀ ó tún mú kan sí. Bí Ìjàpá ti ń mẹ́ran lẹ́yọ kankan nù nínú àsèjẹ. Àmọ́ bó ti dé ìdajì ọ̀nà ló bá bẹ̀rẹ̀ sí ní rí pé ikùn rẹ̀ bẹ̀rẹ̀ sí ní wú, gbogbo ẹsẹ̀ rẹ̀ ń wú, nínú bá bẹ̀rẹ̀ sí ní ro Ìjàpá, níkùn rẹ̀ sì ń ga sí, níkùn rẹ̀ bẹ̀rẹ̀ sí ní ga sí ní ìṣẹ́jú ìṣẹ́jú. Kódà ó ti wá ga débi pé Ìjàpá ò lè rìn mọ́. Ìjàpá bá fura pé àsèjẹ tí mo ń jẹ ni o, wọ́n ti ní mọ́ jẹ ń bẹ́ẹ̀. Ló bá rántí ìkìlọ̀ Babalawo. Ló bá sáré pé gbogbo àwọn ará àdúgbò pé dákun ẹ gbà mí o, ẹ gbé mi lọ́dọ̀ àgbáwo, mo ti ṣàṣejẹ jẹ ni o, ẹ gbé mi lọ́dọ̀ àgbáwo. Látọ̀ òkèèrè látọ̀ kan Ìjàpá bá bẹ̀rẹ̀ sí ní kọrin. Ẹni orin wo ni Ìjàpá ń kọ o? Ó bá ní Babalawo mo wá bẹ̀bẹ̀ alúgbẹ̀rin, ó ní màmá mọ́ kẹnu alúgbẹ̀rin, mo fọwọ́ kan bẹ́ẹ̀ mo mú kẹnu alúgbẹ̀rin, mo bọ́jú wọkùn orí gbẹ̀ndú alúgbẹ̀rin, Babalawo mo wá bẹ̀bẹ̀ alúgbẹ̀rin. Ní bá ń kọrin làwọn èèyàn náà bá ń gbé. Nígbà tá tí di àkókò yìí, ikùn Ìjàpá ti ga, kódà bẹ́ẹ̀ tí ó bímọ lọ́la ni. Ó sì wà ní ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run, ojú rẹ̀ ti rí mọ̀ bo. Làgbáwo bá gbórin látọ̀ọ́kan. Ó ti tètè fura pé Ìjàpá ti
kọtí ikún sí ìkìlọ̀ tí mo fún ni. Ló bá bóde, ló bá rí táwọn èèyàn dùn tán gbé lẹ̀ ló ti rọ kalẹ̀, ojú ti wú, ẹsẹ̀ ti wú, pàápàá jùlọ ikùn rẹ̀. Babaláwo bá káàánú rẹ̀ pé ebi mo wí fún ọ, ebi mo wí fún ọ. Babaláwo bá wọlé lọ, bá rè gbé ẹ̀rọ̀ wá. Ní wọ́n bá gbé ẹ̀rọ̀ fún Ìjàpá díẹ̀díẹ̀, ikùn rẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọlẹ̀, gbogbo ẹsẹ̀ rẹ̀ ń lọlẹ̀, gbogbo ìrora ìbá bẹ̀rẹ̀ sí ní lọ díẹ̀díẹ̀ títí tára rẹ̀ fi balẹ̀. Àmọ́ Ìjàpá kọ́gbọ́n o. Ó kọ́gbọ́n pé alákọ̀ọ́kọ́ ká má gbàgbé ìkìlọ̀, ká má kọtí ikún sí ìkìlọ̀, ká sì má ṣe wọ̀bì, àmọ́ ká má sojú kòkòrò. Ǹjẹ́ ẹ gbádùn ìtàn mi bí? Ẹ ṣé o.